Jésù mo gbàgbélébù mi, kí n lè máa tàn ọ́ lẹ́yìn. Ó tó ṣì àtẹni ẹ̀gàn, wọ́n lóhun gbogbo fún mi. Bí ìní mi gbogbo ṣe gbé, bí èrò mi gbogbo pín. Síbẹ̀ ọlọ́rọ̀ ni mo jẹ́, tèmi ní Kristi àtọ̀run. Ẹ̀dá lè máa wàhálà mi, yóò mú mi sùn mọ́ ní. Ìdánwò ayé lè bá mi, ọ̀run yóò mú sí mi wá. Ìbànújẹ́ kò lè ṣe nǹkan tí fẹ́rẹ̀ bá wá fún mi. Ayọ̀ kò sì lè dùn mọ́ mi bí wọ́n kò sí nínú rẹ̀. Ọkàn mi gba ìgbàlà ní, borí ẹ̀ṣẹ̀ àtèṣù. Fáyọ̀ wà ní ipòkípò, máa ṣiṣẹ́ ṣì máa jìyà. Rò tẹ̀mí tó wà nínú rẹ̀, àti ìfẹ́ Baba sí ọ. Olùgbàlà tó kú fún ọ, ọmọ ọ̀run má ṣe sùn. Àmín Jésù.